achieve today. It's all by His grace. Almighty God, be thou exalted. He deserves all your praise. Ẹ wo bí tí ẹ ti bẹ̀rẹ̀, ẹ wo bí t'Ọlọ́run mú yín dé. Ọlọ́run ó máa ṣe ohun ìbẹ̀rẹ̀ tó mú yín lọ. Olúwa tó ní glory o, dákun máa gbogbo lọ. Ìyìn Ọlọ́run kò ní tán, kò máa ní tán lẹ́nu rẹ̀ láyé. Ipòkípò tí mo lè wà o, ayédáyé tí mo lè dé láyé. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣá ni mo jẹ́ o bàbá. Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu mi. Ọba tá pè lájọ tó jẹ́ wá nílé, tá bá tún pè nílé, a máa jẹ́ ní lójú ogun. Ìwọ lọ́ba lànà ló ní lọ́la títí ayé ní pẹ̀kú. Ìwọ ló bá wọn ṣe o, adúró ti ní lọ́jọ́ ògúnlẹ̀. Wọ́n wo wájú wọn wá rí ọ, wọ́n wẹ̀yìn wọn rí ọ níbẹ̀. Gidigba gidigba ló dúró, kápé ló dúró, gbàgbàgbà ló dúró. Alámọ̀ tún mọ rí ẹ̀dá, ó lẹ́sìn ìṣó ń bẹ̀. Èmi ń bẹ lẹ́yìn rẹ o, òun ló wà lẹ́yìn ẹ̀yìn o. Tí ẹ fi ṣàkó, bàbá ló ń bẹ lẹ́yìn yín. Tó sọ̀rọ̀ nínú ayé yín, òun ló wà lẹ́yìn yín o. Tí ẹ fi ṣókè ìyìn Ọlọ́run kò máa ní tán lẹ́nu yín láíláíláí. Ipòkípò tí ẹ lè wà, àyèkáyè tí ẹ lè dé láyé. Oore ọ̀fẹ́ bàbá ṣáni ẹ jẹ́ o. Ó yá sọ pé kò ní lè tán, kò ní lè tán. Yìnrẹ́ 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 yìnrẹ́. Yìnrẹ́ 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 yìnrẹ́. Ẹ wọnú ayé yín ẹ rọ́wọ́ Ọlọ́run. Ìyìn Ọlọ́run kò ní lè tán lẹ́nu rẹ̀ o. Mo fẹ́ kẹwẹ́ yìí kẹwo bí tí ẹ ti bẹ̀rẹ̀. Ó yá lọ́wọ́lọ́wọ́ yìí ẹ wo bí tí ẹ bá dé. Kẹwọ́ wo wájú kẹwo bí rere tó mú yín lọ. Ìyìn Ọlọ́run kò ní lè tán láíláí. Kò ní lè tán, kò ní lè tán, kò ní lè tán. Yìnrẹ́ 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 yìnrẹ́. Yìnrẹ́ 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 yìnrẹ́. Yìnrẹ́ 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 yìnrẹ́. Àbániṣe ló bá yín ṣe lójoojúmọ́. Ẹ wá tán gbirigbiri bí owó àgànràn. Ó ti lọ. Ògo pọ̀ lórí ẹ̀. Daddy. Ó pọ̀. Ògo pọ̀ lórí ẹ̀. Àánú ló gbé mi sókè, ìbànújẹ́ tí wá bí gbà, ẹ̀kan ọjọ́ sí má ti dògo. Àánú ló gbé mi sókè, kí ló fi bá yín ṣe? Àánú ni ìbànújẹ́ tí wá bí gbà lọ. Ẹyẹ o, ojú rírí tókè tó dẹni òkè, ìyà jẹyìn tókè tó dẹni ògo. Nígbà táyé sọ́kò òtítọ́.